nǹkan kékeré tí yóò fẹ́ jọ nǹkan tí ò ní ìtumọ̀ kan lọ̀rọ̀ yóò fẹ́ jọ létí ẹlòmíì, àmọ́ bó ṣe kéré tó nǹkan tó lè yọ wá nínú wàhálà lọ́jọ́ iwájú ni. Nǹkan tí ò ní jẹ́ ká ṣòfò ẹ̀mí, ká ṣòfò ara ni. Ẹ wá nǹkan fìdílé níkànnì Jùgbà Master Channels. Ṣeun Agboola lórúkọ tèmi. Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ sí olóyè Májàsọ́lá Sunday Ìgbòho tí mo ṣe alábàápàdé fídíò rẹ̀ lórí ìkànnì ayélujára. Olóyè Sunday Ìgbòho Májàsọ́lá kì í sọ̀rọ̀ mọ́ wípé wọ́n lé wọn sẹ́yìn odi láyé ìjọba Muhammadu Buhari lórí wípé ó ń gbèjà àwọn ọmọ Yorùbá tí wọ́n ń pa nípakúpa, èèyàn àwọn Fúlàní darandaran tí wọ́n gbógun ti àwọn ọmọ Yorùbá lókè Ògùn nígbà náà lọ́hùn-ún kó tó di pé ó di tọrọ fọ́nkálé. Wọ́n wá ń wọ inú igbó oníkálukú lọ káàkiri ní gbogbo ìpínlẹ̀ tó wà nílẹ̀ Yorùbá ni wọ́n ti fẹ́ kárí báyìí. Ìtógbólé Sunday Ìgbòho di ẹni tó wà lẹ́yìn odi nù, kì í ṣe lébi nígbà tó wà nílé ń bí. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló mọ̀ wípé atótilétọ̀ ni Májàsọ́lá olóyè Sunday Ìgbòho, ọmọ aládìkún. Ṣùgbọ́n kí ni Muhammadu Buhari tó ti dolóògbé, ẹni tó jẹ́ pé ìjọba rẹ̀ àfi bíi tàgbákò nítorí pé ẹnu rẹ̀ ò káwọn Fúlàní darandaran, bẹ́ẹ̀ la gbọ́ pé ó tún ń fún wọn lówó lásìkò tí wọ́n ń ṣe ìpànìyàn káàkiri inú igbó tí wọ́n ń fẹ́ràn jòkó lóko. Olóyè Májàsọ́lá wá sọ̀rọ̀ kan. Lóòótọ́ ọ̀rọ̀ ọ̀hún ti dọ̀rọ̀ kóòtù, ṣùgbọ́n tó bá ti bọ́ sórí ẹ̀rọ ayélujára ó ti kúrò lé àìwò mọ́, àfi kí gbogbo wa wò ó dáadáa. Ohun tó ṣẹlẹ̀ ńbẹ̀ ni pé ilé epo lára dúkìá tí olóyè Májàsọ́lá ní tó wà ní Sókà nílùú Ìbàdàn ni wọ́n ló fi ṣe rẹ́ǹtì líìsì pé máa ló lọ iye báyìí lọ́ọ́ mọ̀ san láàrin ìgbà báyìí, àwọn ò sí ńbẹ̀ ṣùgbọ́n níwèé nínú. Ni wọ́n ní ẹni tí wọ́n gbé fún ó ti lọ ṣe àrídárídà àwọn ìwé kan nígbà tí olóyè Sunday Májàsọ́lá tó wà lẹ́yìn odi níbi tó ti ń ṣàtìpó tí Muhammadu Buhari ti ní bọ́wọ́ bá tẹ̀ pípa ni ẹ pa, ṣùgbọ́n tọ́lọ̀ ń kó yọ lọ́wọ́ ọkù Buhari kó tó di pé ó tún di èrò lé. Ẹni tá à ń sọ yìí ìta fẹ́ fàyọ ń bẹ̀ á fàyọ o. Ó ti lọ kóòtù, wọ́n ní allegedly olóyè Sunday Ìgbòho fúnra wọn fẹnu ara wọn sọ, àkúkú mọ ọkùnrin ọ̀hún, àwa ò sì dáko ẹ̀. Ṣùgbọ́n ẹ̀kọ́ táwa fẹ́ kẹ́ ẹ kọ́ ń bẹ̀ nígbà tí olóyè Sunday Ìgbòho bá sọ̀rọ̀ débì kan, á padà wá á wàá sọ ẹ̀kọ́ tá a fẹ́ kẹ́ ẹ kọ́, nítorí wípé ìkànnì tiwa bitter truth ni o, bá a bá rẹ̀kọ́ á mú wá, á ní kérò tó pọ̀ wò ó. Ṣùgbọ́n tèrò tó pọ̀ bá tún wò ó, ọgbọ́n tán bá rí kọ́ ń bẹ̀ wọn àmùdání yóò sì jọ wúlò fún wa ni. Ẹ jẹ́ a jọ wo díẹ̀ nínú fídíò yẹn. Àwọn tó ti gba dúkìá mi wọn fẹ́ dé ilé epo mi tí mẹ́jọ sẹ̀ sókà yìí wọ́n sì gbà. Ẹni tí mo gbé fún kọ́ mọ fi ṣe a list pé mo list yẹn fún òun bá sọ di tí ó sì ṣèwé lòun òun ni. Mo sì ṣe lẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀ ni o. Mo wá lọ ilé ẹjọ́ pé kí n bá ní kí n jà nísìn. Èmi ni mo dé yìí, n wo adájọ́ ìwé tí mo fi list yẹn fún rẹ̀. Ọdún méje. At the sign agreement ní 2017 èmi àtẹjọ sign agreement adájọ́ ní òun rèé 2017 la ẹgbẹ̀lẹ́mọ̀ mi la sign agreement ní àti ẹ̀ ó sì lọ ṣèwé ní 2024 kó lòun ní 2025 ìgbà tó di 2025 ó ṣèwé ó ló ti di tòun last year nígbà tó di last year yìí náà ló ṣèwé pátápátá pé òun ti ní ó wá fẹ́ lọ ṣe sí ọkọ̀ lé lórí ó wá débi tí ó ti ṣe sí ọkọ̀ ní sẹkítírìàtì àwọn ìjọba ọgbẹ ó kọ Sunday Adéyẹmọ níbẹ̀ ní orí kínní agreement tó ṣe fún ẹ fóun ti tà fún ẹ dà ó sì lọ mú wá signature tí mo fi sign yìí sì fún ọ wá lọ yọ ìsìnkú mbẹ ó fún sẹ́ẹ̀lì síbẹ̀ ó sì gbé fún wọn wọ́n ń ṣèwé yẹn lọ́wọ́ lèmi bá dé lọ́lọ́run lolúbàdàn àti àwọn bàbá àgbà àwọn balẹ̀ Yorùbá pátá àwọn ológun bá gbéra pé Sunday iléyà mọ̀bọ̀ nlé ni mo bá dé mo wá débẹ̀ ọ̀rẹ́ wa
bó ní nǹkan ló ti ra kíni bó ti ra lọ́ba ní àwọn ìjọba tó gbẹ́sẹ̀ lé gbogbo property láwọn tó ti ta fún wọn láwọn wà láwọn SCPC wọn láì SCPC àbọ̀ ogun ICPC ta ICPC kan $1 million yálà ya babalababa tó bí bàbá ò lè gbà tí n bá kúlẹ̀ ò lè dá bàtà mi mú tí n bá kúlẹ̀ báyìí ò lè gbà ẹ̀yin tẹ́ bá rò pé gba property mi tara yín ni tí n bá kúlẹ̀ òkú mi ó bínú dìde fún yóò sọ fún ọmọ mi pé ẹ lọ gba nǹkan bàbá yín ẹ̀ tó bẹ́ẹ̀ adájọ́ wa ni sọ̀rọ̀ wọ wèrè tí ò sí gbòó lé gan kọ́kànlá yẹn wà ó lè gba property yẹn adájọ́ wa ni ọ̀gbọ́dọ̀ débẹ̀ wọ̀ ohun tó ń rí ń bí ó wá padà jẹ́ pé mo lísì ẹ̀ fóun ni tó ṣùgbọ́n gbà tó wáyá àwọn federal government ń wáyé pé àwọn ti gba gbogbo nǹkan mi wọ́n á ní fóun wá ẹ̀kíní kan wọ́n á ní dìbò kan lónìí wọ́n lẹ́nìkan lónìí wọ́n sá ta fóun wọ́n ló ti wọ́ wèrè èmi ni mo ṣèwé fún wọ mo dẹ̀ kúwèé fún federal government wo ló tà fún níbo ló ti tà fún níbo ló ti wá aráàlú bo ni ẹ ohun tí mo fi wọ ẹni pé Èkìtì tó jẹ́ àwọn èèyàn mi pọ̀ lẹ́kìtì ìbáni kó dúró lẹ́ látòrí ju first story ni aráàlú bo ni ẹ bí mo ṣe lé mẹ́ nìyẹn bẹ́ẹ̀ làwọn lẹ́mí kan tọ́lọ́run dẹ̀ mọ̀ pé mi mo ní kí n tó rí wọn lé kò yí sí rárá òun ló fẹ́ kí n wálé pẹ̀lú àwọn èèyàn náà dáadáa kí ni mo ṣe fún yín kí ni mo ṣe ohun tí mo sọ ni pé ẹ mọ́ pààrọ̀ mi mọ́ ó sì dogun mọ́ mi lọ́wọ́ ó sì dọ̀nà tẹ́mi ọmọ pé ó dọ̀nà tó yẹ ó sì dọ̀nà ọlọ́run ọba tó sì ní ọ́ dọ̀nà tó dídọ̀nà rẹ̀ ìmọ̀ sí ọlọ́run ni òun ló ní kó yí mi lọ́wọ́ mo sì sọ yẹn òun tó dẹ̀ fi ní kó yí mi lọ́wọ́ ọlọ́run tó ní kó yí mi lọ́wọ́ ọmọ tó rí ó sì ṣe kí n wà ní ìgboro gbogbo gbà kẹ́rẹ̀ ti bọ́ ọba tó lè mi ti ọwọ́ pé ẹ̀mí rẹ̀ ń pamọ́ tó rọ́ lóhun tí mo fẹ́ lù ẹ̀ fún ó sì fi mi pamọ́ fún ọdún yẹn bíi 5 pé mo pa ẹ̀ mọ́ ẹ mọ nǹkan tó ti ṣẹlẹ̀ láàrin ọdún 5 yẹn dúkìá yẹn kò nítumọ̀ kankan nígbà táwọn ọmọ mi mọ ẹgbẹ́ màá ní mọ̀ mi gbogbo dúkìá tẹ̀ mọ̀ ẹ̀ nígbà tí mo ń bọ̀ I came to this life with nothing and you are going back with then I'm going back with nothing when time is coming. ṣé ẹ rí i pé èèyàn burú ta lè yan re ọlọ́run ló mú èèyàn re ò wọ́pọ̀ èdè tá a fi gbọ́dọ̀ ṣọ́ra fèèyàn nù bàbá ṣoore ẹjá máa gbàdúrà kọ́lọ̀ má jẹ́ ká ṣoore ṣe bàbá sì ṣe bísínẹ́sì kọ́lọ̀ má jẹ́ ká bẹ́ni tí ó pani dókòwò pọ̀ ṣáàwá ní ṣe bísínẹ́sì mọ́ bísínẹ́sì lolóyè Sunday Igboho ṣe ẹ dákun arákùnrin tó fẹ́ gba dúkìá Sunday Igboho ṣé yóò gbàdúrà kó padà wálé nígbà gbogbo àwa bá ń pariwo pé ẹ tú Sunday Igboho lẹ̀ ẹ dákun ṣerú ẹni máa gbàdúrà kó padà wálé nígbà tó wá gbọ́ pé wọ́n ti dáríjì ẹjọ́ irú ìgbésẹ̀ wo lẹ́mọ̀ tí irú èèyàn bẹ́ẹ̀ lè ti gbé tàbí tó máa wà lọ́kẹ̀ láti gbé ẹni tó bá fẹ́ gba dúkìá onídúkìá pẹ̀lú tipátipá pẹ̀lú agídí ṣe rò pé kò lè pani. ẹ̀kọ́ tá a fẹ́ ká kọ́ ni wípé gbogbo ohun tó bá ti mọ́rọ̀ owó àti dúkìá dání àìmọye èèyàn lẹ́mí ẹ̀ ti sọnù látàrí wípé kò ní dọ́kúmẹ́ǹtì. olóyè Sunday Igboho tó ní dọ́kúmẹ́ǹtì ẹni tí ò sí nílé lewúrẹ́ ń bí kan ṣoṣo ṣe rí i pé wọ́n tó kọ́ fẹ́ fọ́ lẹ́pọ̀n wọ́n tó fẹ́ kojú ẹ̀ sórun alẹ́ ká tó wá sọ pé wọ́n tó ní dọ́kúmẹ́ǹtì. bọ́ ọ bá fẹ́ bẹ́bí ṣe tó o fẹ́ bọ́mọ ìyá ṣe dọ́kúmẹ́ǹtì rẹ̀ mọ́jọ́ jẹ́ láàrin ìwọ àti wọn nìkan ẹ pe lọ́ọ̀yà ẹ lọ ilé ẹjọ́ ẹ lọ ṣàdéhùn gbogbo tó bá ti ní í ṣe pẹ̀lú owó torí pé èèyàn burú ẹ jẹ́ akẹ́kọ̀ọ́ látọ̀rara Sunday Igboho olóyè Sunday Igboho gbogbo èèyàn kọ́ ló lè láǹfààní irú èyí tí olóyè Sunday Igboho ní láti gba dúkìá rẹ̀ padà wọn ó ti pẹlòmíì kó tó mọ̀ àìmọye èèyàn ló ti rárí sírù nǹkan báyìí tó jẹ́ wípé kò ní dọ́kúmẹ́ǹtì kò ṣàdéhùn kò ṣe fídíò ọlọ́run ò ní jẹ́ ká kó sọ́wọ́ o àìmọye àwọn tó wà ń lu òyìnbó tẹ́ ń fowó ránṣẹ́ lé dọ́kúmẹ́ǹtì tọ́pọ̀lọpọ̀ tẹ́ ń fowó rán sí pé kó bá wọn kọ́lé kó bá wọn ragbá kó bá wọn rà o ọlọ́run ò ní jẹ́ ká kó sọ́wọ́ o ọ̀pọ̀lọpọ̀ ló wà ń lu òyìnbó tó jẹ́ wípé dọ́kúmẹ́ǹtì tí wọ́n sẹ́ǹdì sí wọn lẹ́yìn ìgbà tí wọ́n bá fowó ránṣẹ́ lé pé bá wa ragbá bá wa ralẹ̀ bá wa kọ́lé dọ́kúmẹ́ǹtì irọ́ ni o èyí tó dórí jìnnà gan orúkọ ara wọn ni wọ́n fi síbẹ̀ ẹ̀yin tẹ́ ẹ wà lẹ́yìn odi ẹ kẹ́kọ̀ọ́ ẹ ṣàdéhùn ẹ ní lọ́ọ̀yà níbí
tí ó bá ń ṣe àdéhùn dọ́kúmẹ́ǹtì tí ó mójútó tí ó jẹ́ òríjínà, inú ò ṣeé fi wénú kéèyàn ó má bàa jẹ́wọ́. Ẹ jẹ́ á ṣètò dọ́kúmẹ́ǹtì o sí gbogbo dúkìá tá a bá ní. Ọlọ́run ò ní jẹ́ kí òógùn ojú wa kó bọ́ sọ́wọ́ lọ́wọ́ lágbára Olódùmarè. Bitter truth leléyìí, ẹ kọ́ ẹ̀kọ́ lára olóyè Sunday Ìgbòho. Àní bẹ́ni tí ó pa wá dòwò pọ̀ o. Ẹ má nígbàgbọ́ nínú ènìyàn kankan. Bó bá jọmọ ìyá ẹni náà, ẹ ṣọ́ra, ẹ fura, ẹ wẹ̀yìn wò bóun bá dáa. Ìyàwó àbọ́kọ ẹ̀ ńkọ́, ṣé òun ṣẹlẹ́mìí àsìtáànì tó lè wọnú wọn kọ́ wọn lẹ́kọ̀ọ́ kẹ́kọ̀ọ́ tí wọ́n sọ fún wọn pé báwa náà bá ní kinní ṣé èèwọ̀ ni. Ogún ojú olóògùn ojú, wọ́n jálé onílé, wọ́n fìbò tí wọ́n mọ́lẹ̀ o. Ẹni ó bá kú ó kú gbé ni. Ṣùgbọ́n tí dọ́kúmẹ́ǹtì bá wà, ìbẹ̀rù díẹ̀ ó wà o. Ẹni ó ní dọ́kúmẹ́ǹtì gan, wọ́n ń bà fà á, wọ́n ń ṣe dọ́kúmẹ́ǹtì míì lẹ́yìn. Ẹ jẹ́ ó mọ́rọ̀ ilé ẹjọ́ dání o. Èmi ti yín tòótọ́, Ṣeun Agboola lorúkọ tèmi o. Ìkànnì Jùgbà Máa Sàlẹ̀ tí ń wò wá, Bitter Truth lètò wa o. Dìímú